ojúmọ́ gbogbo bí dẹ́ tí wò ní jákèjádò àti káàkiri àgbálá ayé. Ètò tuntun la gbédé fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire tá a pè ní kọ́ ọmọ rẹ tó láti kékeré ní ti bá wọn lọ. Ẹ máa bá wa ká lọ bí mi àtàwọn ọmọ rẹ bí iyán, àwọn ọmọ tí bàbá wọn fi Yorùbá tọ́ tí wọ́n sì fàṣà jíǹkí wọn bá ṣèjọ máa fi Yorùbá dára ọ̀tọ̀. Ó yẹ ẹ máa gbé tó bọ̀. Ẹ kú ojúmọ́ ń bẹ̀ ẹ̀yin ọmọ o. Ẹ káàárọ̀ olùkọ́. Ẹ káàárọ̀ olùkọ́. Ẹ kárí láì àjíbí. Dáadáa. Ó ti dá a báwọn. Ká tó máa bẹ́tò lọ, ẹ̀já kọ́kọ́ ṣe mọ̀ mi mọ́. Orúkọ tèmi Làgbànàkí. Kí lorúkọ tiyín ẹ jẹ́ kí gbogbo èèyàn mọ̀? Yakub Mufutawo. Adamu Mufutawo Kamili. Ẹ kárí láì Yakubu Kamili àti Ádámù. Ẹjá máa bẹ́tò lọ àròjọ Músolókùn. Ká tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò, ẹ bá mi ka Ábídí. Abidi. Ẹ kárí láì ẹ fúnra yín látẹ̀wọ́. Ìwọ Yakub, ó yá fún wa ní àpẹẹrẹ ọ̀rọ̀ kan tó jẹyọ láti ara A. Ajá. Ó kárí láì. Kamil, ó yá fún wa ní àpẹẹrẹ kan tó jẹyọ láti ara B. Bàtà. Ó kárí mọdé, ó ti yá ìwọ Adam, ó yá fún wa ní àpẹẹrẹ ẹyọ kan péré tó jẹyọ láti ara D. Ẹ fúnra yín látẹ̀wọ́. Ẹ dàgbà, ó yá mo fẹ́ kẹ́ ẹ lo àwọn àpẹẹrẹ yẹn lọ́rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ọjọ́ wọn bá ti ẹrẹ àti ẹ̀kúta, mo wọ bàtà lálùkọ̀tọ̀ lójútùú lálùkọ̀tọ̀. Ẹ tún fúnra yín látẹ̀wọ́. Ìmì, èjìká, orúnkún, ẹsẹ̀. Orí èjìká, orúnkún, ẹsẹ̀. Orí mi, èjìká, orúnkún, ẹsẹ̀. Orí mi, èjìká, orúnkún, ẹsẹ̀. Tirẹ̀ ní ọ̀nà. Ẹ kárí ẹ̀yin ọmọ, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ olùkọ́. Àjíbí. Àdúbẹ́. Ẹ kárí lẹ́yìn ọmọdé yìí. Olùkọ́, kí ló wà bí fìlà yìí? Kí ló wà níbi fìlà mi? Orí màálù ni. Kí ló dé? Kí ló dé mo? Àwọn tó ṣe lálọ́ bí. Àwọn wo ni? Yakub. Sọ olùkọ́. Jẹ́ ká máa bẹ́tò lọ. Mo ti bá olùkọ́. O ṣeun bá wọn. Yakub, mo bá olùkọ́. Mo bá fídíò jẹ́. Ẹranko léwo ni máa ń dún míàú míàú. Ẹ̀rẹ́ nu wọn. Ẹ dákun ẹ dá ìbéèrè tí mo bi yín. Olùkọ́. Olùkọ́. Yakub, kí la rí gbọ́ o? Irú fìlà wọn dé iná. Fìlà Haúsá mo dé. Dáwọ́sá máa ń kọ̀ lónìí. Haúsá kọ́, Chinese ni. Olùkọ́ sọ pé Chinese ni. Yakub. Sẹ́wọ̀n. Yorùbá náà la fẹ́ mọ̀ kọ́ lọ bí ọjọ́ gbogbo. Ṣé ká mọ̀ bẹ́tò lọ? Yàtọ̀ tútù bẹ̀rẹ̀. Yàtọ̀ tútù bẹ̀rẹ̀. Ẹ filẹ̀ ẹ̀yin ọmọ èèyàn gbọ́dọ̀ ní ẹgbẹ́ rẹ o. Ẹ mọ́ dún ẹ̀gbọ́n yín o. Ẹ já mọ̀ bẹ́tò lọ. Bá ń pa alífábẹ́ẹ̀tì méjì tó kù. Wí àti yí. Ń gbọ́ yín dáadáa. Wí àti yí. Lẹ́ẹ̀kan sí ń kọ́. Wí àti yí. Wí àti yí ẹ kárí láì. Ó yẹ fún mi lápẹẹrẹ ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó jẹyọ látara wí àti yí. Pẹ̀lú mi orúkọ bàbá wa. Èmi náà mọ̀ ẹ kárí láì. Yí ń kọ́. Mo fẹ́ yẹra wọnú yàrá. Bẹ́ẹ̀ tí ìyára lọ́nú yàrá kankan o àti ìparí ètò òkàrè láì yára lọ́nú yàrá. Àwọn ọmọ ti yege o, wọ́n ti ká fídíò wọn títí dórí yí ẹ kárí láì ẹ̀yin ọmọ ẹ fúnra yín látẹ̀wọ́. Iṣẹ́ yín wá kù kan ẹ bá ń ka ábídí látòrí há títí dórí yí. Ó yẹ ẹ bẹ̀rẹ̀. Kí ló ṣe yín? Èmi ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ẹ bẹ̀rẹ̀ sí ní ká ábídí yín títí dórí yí. Ó yá. Abidi, ẹ̀fì, ìbì, tìkìrìrì, yẹ̀wọ̀ pìlì, ṣíṣì, ìròyìn. Àwọn ọmọ yege o, ó yẹ bá ń pè ya yín. Ìyá òwe kàkiri yé. Ẹ ká sọ olùkọ́. Naija Wifi, àyà mú
fún tàwọn ẹ ṣeun àwọn ọmọ yìí mórí mi wú gbà wọ́n ti ká dídí wọn dórí yìí wọ́n ti yege mo wá fẹ́ kẹran wọn lẹ́kan sí lálẹ́ kí wọ́n sì mọtí ẹlẹ́rìndòdò sí yín lọ́rùn ṣóyé wa. ọtí yé mi olùkọ́. ọtí yé mi olùkọ́. tuntun la mi ṣe. ẹ ṣeun báwọn. tó ìyá dé. tọ́ lórí ọ̀rọ̀ mọ́tótó náà la ṣì wà gbogbo wa la mọ̀ tí ń bá gbogbo àgbálá ayé fínra lọ́wọ́ ọlọ́mọ ti tọwọ́ ọmọ ẹ̀ bọ́sọ lórí ọ̀rọ̀ àrùn kòrónà tọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ gbogbo wa ẹ̀já sòwé àgbéjẹ́mọ́dì ẹ̀yin ọmọ ṣé ká mọ̀ bẹ́tò lọ. ká mọ̀ bẹ́tò lọ. ẹ ṣeun ẹ̀yin ọmọ ó yẹ dárúkọ àwọn ọ̀nà díẹ̀ tá a lè gbà láti yẹra fún àrùn kòrónà. ká máa fọwọ́ pẹ̀lú omi àtọṣẹ. ẹ ṣeun ẹ̀yin ọmọ. ká má fọwọ́ kẹ̀jú ká má fọwọ́ ẹnu ká má fọwọ́ ẹnu. ká má fọwọ́ kojú ká má fọwọ́ kan mú ká má fọwọ́ banu. ká jókòó sílé wa. ká jókòó sílé wa. ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi o. olùkọ́. ó yẹ dúró bí ológun. ẹ ṣí fìlà lórí. ẹ yọ ìdè yín síta. ẹ dé fìlà yín padà. ó yá lẹ́fú rété lẹ́fú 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 rété rété lẹ́fú rété lẹ́fú rété rété lẹ́fú rété lẹ́fú rété rété lẹ́fú rété lẹ́fú rété lẹ́fú rété rété lẹ́fú rété ẹ jẹ́ sẹ́fẹ́lẹ̀. bí àwọn ẹranko lé dog ajá. dog ajá. ìyún náà tó bá ń fẹ́ranko lé ẹja bọ́ sẹ́ranko gbó àbẹ́ranko ògbẹ́ zebra kẹ́tẹ́kẹ́tẹ́ abilà. zebra kẹ́tẹ́kẹ́tẹ́ abilà. mo fẹ́ ká ṣeré ìdárayá ráńpẹ́ ká tó bẹ̀rẹ̀ tó wa lónìí kára yóò bá lè jí pépé ṣé ẹ ti ṣe tán. a ti ṣe tán. pàṣà pàṣà. híhá híhá húhá húhá. píṣà píṣà. ẹ káre láyọ̀ kẹsẹ̀ kejì o. píṣà píṣà. ẹ wọ́n ṣe bẹ́ẹ̀. ẹ káre láyọ̀ ẹ káre láyọ̀ ẹ ṣeun. ẹ ṣe bí mo ṣe ń ṣe ẹ ṣe bí mo ṣe ń ṣe ẹ ṣe bí mo ṣe ń ṣe ẹlò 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 ní ẹ ṣe bí mo ṣe ń ṣe ẹ ṣe bí mo ṣe ń ṣe ṣẹṣẹ ẹ ṣe ẹlò ẹlò ẹlò. àlọ́ o. àlọ́. ní ọjọ́ kan. ọjọ́ kejì ayẹyẹ. ní ìgbà kan. ìbànújẹ́ lọ ìbànújẹ́ lọ ọjọ́ mi lọ́jọ́. ó ṣẹlẹ̀ wípé ní ìgbà kan kọ̀lọ̀kọ̀lọ̀ àti àkùkọ ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n ọ̀rẹ́ wọléwọ̀de ni wọ́n pàápàá ṣùgbọ́n yàtọ̀ kan ń bẹ láàrin àkùkọ àti kọ̀lọ̀kọ̀lọ̀ èyí àkùkọ ń tiẹ̀ a máa jàgbàdo a máa jọka bàbà àti nǹkan tó bá tàn káàkiri ilẹ̀ èyí kọ̀lọ̀kọ̀lọ̀ ń kọ́ a máa jẹran a máa jẹ oríṣiríṣi nǹkan ṣùgbọ́n kọ̀lọ̀kọ̀lọ̀ wá bẹ̀rù àkùkọ tó bẹ́ẹ̀ torí kíni torí ogbe tí ń bẹ lórí àkùkọ ó rò bóyá ogbe tí ń bẹ lórí àkùkọ wípé iná ni torí ìdí èyí ó bẹ̀rù àkùkọ bí bẹ́ẹ̀ kọ́ kò bá ti pàkùkọ náà jẹ ló bá dọjọ́ kan òjọ̀ kan ló dọjọ́ kan òjọ̀ kan kọ̀lọ̀kọ̀lọ̀ bá pe àkùkọ wípé àkùkọ ọ̀rẹ́ mi kíní orí rẹ̀ yìí ọjọ́ wo láti ẹ̀ fi dáná wò ká ti ẹ̀ rí bó ṣe múná tó. làkùkọ bá bú sẹ́rìn wípé ṣé kíní orí mi yìí ló ń pè níná ẹran lásán ló gbé orí mi yìí ò rí jọ̀lọ̀jọ̀lọ̀ ìwọ náà fọwọ́ kàn kọ̀lọ̀kọ̀lọ̀ bá fọwọ́ kàn wò lọ́jọ́ náà lọ́ọ̀ ni kọ̀lọ̀kọ̀lọ̀ mọ̀ wípé gbogbo ara àkùkọ
kìkì ẹran ni àtọjọ́ náà lọ́nkọ́ ní kọ̀lọ̀kọ̀lọ̀ ti bẹ̀rẹ̀ sí ní pàkùkọ jẹ. Kí wá nìtàn yìí kọ́ wa ẹ̀yin ọmọ? Ìtàn yìí kọ́ wa wípé ká mọ̀ kóra ẹni ní ìjánu. Lónìí bá a ṣe ń kí nílẹ̀ Yorùbá la fẹ́ kọ́. Ẹ̀yin ọmọ ṣé ẹ ti ṣetán? A ti ṣe. Bó la ṣe ń kí aráalé? Ẹ kúlé o. Báwo la ṣe ń kérú ọ̀nà? Ẹ káàbọ̀. Ẹni bá rìnrìn àjò tó dé ńkọ́? Ẹ kúrí o. Bó la ṣe ń kí ẹni tí ń ṣiṣẹ́? Ẹ kúṣẹ́. Ẹni bá soríire ńkọ́? Ẹ kúrí o. Ẹni tó bá ṣílé ńkọ́? Ẹ kú ìṣẹ̀lẹ̀ o. Ẹni bá jókòó ńkọ́? Ẹ kú ìjẹ̀kọ́. Ọlọ́mọ tó bímọ ńkọ́? Ẹ kú lórí o. Ó yẹ fi hàn wá bó la ṣe kí ọba nílẹ̀ Yorùbá. Kábíyèsí. Ẹ kárí báwọn ẹ̀yin ọmọ. Bó la ṣe kí jóyè. Orí yín pé bí ata kẹ̀kẹ́ ra mọ́tò. Ó yá bó la ṣe kí Basọ̀run nílẹ̀ Yorùbá. Mo mọ̀ pé yín ò fẹ́ lè tẹ́lẹ̀ náà. Basọ̀run ni adarí ogun tàbí olórí ogun nílẹ̀ Yorùbá. Báyìí la sì ṣe kí wọn lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o. Ó yẹ ṣe bẹ́ẹ̀. Lóògùn ọ̀fẹ́, lóògùn ọ̀fẹ́. Ó mọ wẹnu wọn. Ó dáa náà lóògùn ọ̀fẹ́. Ẹ káre láì àròjọ mùsùlùkùn. Bá a ṣe ń kọ́ṣẹ́. Là ń kọ́ yàrá. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ọmọ bá a ṣe ń kọ́ṣẹ́ òun náà là ń kọ́ yàrá. Èyí ló mú wa bọ́ sí abala ìkejì ẹ̀kọ́ wa lọ́jọ́ tòní. Àwọn èso ní ilẹ̀ Yorùbá òun la fẹ́ sọ. Àwọn èso ilẹ̀ Yorùbá la fẹ́ sọ lédè Yorùbá. Ǹjẹ́ ti ṣe tẹ́ ẹ̀yin ọmọ? A ti ṣe tẹ́. Pọ́pọ̀, ìbẹ́pẹ. Pọ́pọ̀, ìbẹ́pẹ. Orange, ọsàn. Orange, ọsàn. Cashew, kájú. Cashew, kájú. Banana, ọ̀gẹ̀dẹ̀. Banana, ọ̀gẹ̀dẹ̀. Lime, òrombó. Lime, òrombó. Mango, mángòrò. Mango, mángòrò. Àwọn nǹkan Yorùbá tá a fìtì sí nìkan ni 15 la fìtì sí. Àǹkà 4 tó kù ẹ̀yin ọmọ ṣé ẹ ti ṣe tán? A ti ṣe tẹ́. 16 mẹ́rìndínlógún. 16 mẹ́rìndínlógún. 17 mẹ́tàdínlógún. 17 mẹ́rìndínlógún. 18 méjìdínlógún. 18 méjìdínlógún. 19 mọ́kàndínlógún. 19 mọ́kànlélógún. 20 ogún. 20 ogún. Ẹ ṣeun ẹ̀yin ọmọ. lẹ́lẹ̀ ẹ dìde kẹ́ dúró dáadáa. Mo máa rúgbọ́ lọ́hùn kí ló tẹ́ pé máa bá yín sọ̀rọ̀ ẹ̀ kí n gbọ́ báyìí rí. Àti àgbàdo ọmọ ọ́fíìsì. Èyí ní fi kẹ̀kẹ́ sí ìsìn pé ọ́ kí n pẹ̀lẹ́ ìyá rẹ̀ ọ́ pẹ̀lẹ́ kí ló ṣe mí tó ń pè ń pẹ̀lẹ́ ń yẹ̀yẹ́. Ọ̀dà mo ti gbọ́ mo pẹ̀lẹ́ náà ni. Ẹ kú ojúmọ́ ẹ̀yin ọmọ o. Mo fẹ́ kẹ́ ẹ tún mi kí bọ́mọdé ṣe ń kí àgbàlagbà ńlẹ̀ Yorùbá. Ẹ káre láì. Ó tọ́jọ́ mẹ́ta ẹ̀yin ọmọ ó yẹ fún mi lórí ìdárayá Yorùbá kan. Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀ wa, ẹ̀rí kan ṣiṣẹ́ kó máa jálẹ̀, ìwé kíkọ́ láìsí ọjọ́, ọ̀la àjàdá, kọ ìpẹ́ o, kọ ìpẹ́ o. Ẹ ṣeun ẹ̀yin ọmọ. Àríjù báyìí lọ fún tọ́sẹ̀ yìí. Ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Èdùà Elédùà ọ̀ní pàtórí wa kò sì ní dènà mọ́. Ṣùgbọ́n ká tó lọ gẹ́gẹ́ bí ọjọ́ gbogbo alùlù akọrin àjò ẹ̀yin ọmọ ṣé ẹ ti gbáradì fún jó. A ti gbáradì fún jó. Àlùbàtà kékeré kan tó kó sínú omi. Kò sọ fún látàárọ̀ títí dọjọ́ alẹ́. Lílé sókè kọ ojú rẹ̀ wálẹ̀. Ìsapá ọ̀tún. Ọmọ Yorùbá lẹ́yìn o.